حياة الشيخ بن أمن والخير والسلام ولتف بما رايا النجل مالك ربعنا سيد سعاد فافسئه يا ربي من شرور واكرمه بشراب في الرسالة سيد سعاد أنك من بابا وأخوك والدي شقاء ألا في أعراق في شكاء آمين والتف بمولاي النجل مالك ربعنا سيد سعاد أنه لا تجعل فتنة نصيب أجيب دعائي بلغ مراد آمين ولتف بمولا يا نجل مالك ربنا سيد سعاد وصل آمين والتف بمولاي النجل مالك ربعنا سيد سعاد آمين قبل إلهي صلاتنا وصيامنا صلاتنا وصيامنا وقيامنا آمين رب الإلهي صلاتنا وصيامنا وقيامنا رب الإلهي صلاتنا وصيامنا الرحمن الرحيم وبنسبعين
الذين كفروا للذين آمنوا أن نطعم ما لو يشاء الله أطعم إن أنتم إلا في ضلال مبين ويقولون متى زال الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صياة واحدة تأخذهم وهم فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفق في الشور فإذا هم من الأجداث إلى ربهم ينزلون هذا ما وعد الرحمن وصدق المرسلون هذا ما وعد الرحمن وصدق المرسلون صدق الله مولانا العزيز. الحمد لله رب العالمين. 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 الحمد لله كما ينبغي وكما يستحق ادوبو فو اولون بو تي تو ati bo ti ye ka ma dupo fun ti tobi re القائل في محكم تنزيله ولا تموتن الا وانتم مسلمون اولون با تي ان dupo fun yi oun lo so nutura re alapale bi bayi pe egbeyanju gbogbo dada to wu ke le ma se laye egbeyanju enikankan nu yin o gbodo siwo se ati ko je muslimi. Fasalatu wa salamu ala khayri khalqillahi alladhi jaa bidustur alislam wa huwa sayyidina muhammad ibn abdullah wa ala alihi wa sahbatihi alkiram wa kullu man tabi'ahu bi ihsan إلى يوم القسطاس المستقيم الذي يميز الله فيه المعيل. إكرام الله كما بعث في النور جل جبر دعوة الله عند قطعة النبي محمد صلى الله عليه وسلم. الله بعث النور شيء في بقوع بلاله الله وان نشأت القرآن توصل كان نوشي القرآن هنا الله في شيء الكونستيتوشن توصل لي وفي في بقوع هذا. Ẹni tó bá fi ṣiṣẹ́ ni ó là ẹni tí ò bá fi ṣiṣẹ́ ọ̀nà parun ní lọ́hun ìkẹ́ àsìkẹ́ náà kó ló bá gbogbo àwọn aráalé ànẹ́bí wa muhammad àtàwọn sáádé rẹ̀ àwọn tí wọ́n dúró tì í tọ́jẹ́ kí iṣẹ́ jíjẹ́ rọrùn fún ànẹ́bí wa muhammad títí tó fi díjọ́ kan tọ́lọ́hun ó máa ṣe ẹ̀ṣà láàrin gbogbo àwọn èèyàn pé ẹ̀yìn yìí o ara àná ni ẹni yìí o ara àlìjẹ́ náà ni yín. Fàrẹ̀jẹ̀wánú láàyè الذي لا يزال ولا ينقطع ابدا لآل الله اجمعين خصوصا صاحب السمو والمعالي الذي جمع الله له فضل العبوه والتربويه المصباح المنير لنفسه ولغيره فذلك مولانا فخامته وسماحته الشيخ محمد رابي أدام الله دولته بعز وكرم مقرونة بطول العمر والسلامة ونحن جميعا يولو الله تيوني باري تيوني تا تيوني كيلي شدوكا
koma ba gbogbo awon ara ile olorun palapata awon tan ti se olorun leya wa nabi olorun lada yeri ki olu olorun na koma ba afan lani onini ma lani eni olorun lani eni ti olorun pari ore meti si latodo won si baba wa agba ti won wa ni kale yi ola pe awon ni won bi won baba wa agba ni won le so ola pe awon ni won tun ko won awon na la fa awon won te si wa suwa to te tira si wa ju elomiri to ju baba won lo baba wa ti an so yi eni olorun ni won ti won ga bo ti wa ga to ninu ola ni na na ni won ti no tolerance won la moju ko fun gbogbo teyan ba se ran baba wa agba loro olorun ma sa je kemi won gun be mi won se wa lekun to je kemi alaafi awon gudu be lo ولا بد أن نقدم تقدير كما كان في عادتنا لموكلين بالشؤون أو بشأن دعوة العكي إلى العكي حيثما بدأ وإلى من الألف إلى الياء. أو بابا ونجد يا شاوى أو لشالاي ماما شادوى نكوكو أتيك بانبا فوى ويني àwọn ẹni tọ́lọ́run ṣàlẹ́ṣà tí ọlọ́run gbé ètò dáwátò láàkì tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ bàbá wa yusuf wọ́n ṣàdúrà fún wọn bàbá wa bọ́lá mark wọ́n ṣàdúrà fún wọn gbogbo àwọn tí wọ́n ti lọ́nà àwọn elétò dáwátò láàkì àwọn bàbá ṣàdúrà fún wọn àwọn tí wọ́n ń bẹ láyé nínú àwọn elétò dáwátò láàkì àwọn bàbá ṣàdúrà fún wọn láti gbà náà tí wọ́n ti bẹ̀ títí dòní òsù yín kò rẹ̀ yín ọrùn òwọ̀ yín orí ò ta yín orí ò ní ta yín láéláé ọrùn òní wọ̀ yín láéláé ẹ̀mí yóò kú pẹ̀lọ́pọ̀lọpọ̀ láàfíà. Àwọn fi ọ̀sbọ́n ilé máa di kúnna fi asàfi ṣẹ̀dí ìdá bìfọ̀kéde oyè ìhìdá àwáhìdẹ̀ mìn àkàdé àrkẹ́nẹ̀ àdé ilé jẹ́lísà àwọ̀ jẹ́lísà. Àwọn bàbá ní lọ́sẹ̀ tó kọjá abára wa kẹ́dùn kí ló fà tàbí bára wa kẹ́dùn òun náà ni pé a ṣe àfẹ́kù ẹnìkan láàrin wa ẹni tọ́lọ́run fi wọ́n ṣe orígun nínú àwọn orígun tọ́lọ́run gbé dátò láàkìlẹ̀ lọ́wọ́ ọlọ́run pè wọ́n sọ́dọ̀ a ṣe àfẹ́kù wọn. Lidalika badana bi kawli subhanahu wa ta'ala wa la tamutunna wa antum muslimun izi annahu la yazalu min dimna al-islam qabla al-imata qabla rahilati iya rilati al-akhira. Àwọn bàbá ní òun ló fà á táwọn fi bẹ̀rẹ̀ mọ̀kọ́dímà wọn pẹ̀lú àyà ọlọ́run tó ń sọ báyìí pé ẹ gbìyànjú gbogbo olè tó wà wò kẹ́ṣe láyé ẹ jẹ́ kó rè é parí sí pé ẹ parí ìgbésí ayé lórí pé mùsùlùmí ni yín ni. Àwọn adúpẹ́ fọlọ́ pé bàbá wa tá à ń sọ yìí náà látijọ́ tí wọ́n ti bí wọn mùsùlùmí ni wọ́n wọ́n lò gbèsè ayé wọn lórí mùsùlùmí wọ́n fẹ́yàwó lórí mùsùlùmí wọ́n bímọ lórí mùsùlùmí gbogbo tí yẹn ṣe láyé wọ́n ṣe lórí ìsìláàmù ni kódà wọ́n tún kú lórí ìsìláàmù náà ni. Àwọn àlìbáàlì ka nájà òòlà o ká máa ká na fi àdá tí ná nàstẹ̀mẹ́rù àlàtìlkàlàhálà nastamiru ala tilka alhala kunna fi asafi shadid ala mauti'i aw ala wafati'i. Àwọn bàbá wọn ní àwọn òní yí àwọn òní gbò láti máa ṣàdúrà fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà láti mọ̀ pé látàná títí dòní gbogbo àwọn ẹni tí ọlọ́run bá ní kí wọ́n wà nínú èkó dáa nastamiru ala dua yìí lónìí náà a tún ṣàdúrà wọn a tún kọ̀ọ̀tì lórí àdúrà wọn lótorí pé ipa tí wọ́n kónú dáàtò láàkì ó jù bẹ́ẹ̀ lọ a tún ṣàdúrà wọn lónìí ní àdúrà tá a ṣe táàtù mọ́ fi ṣàfihàn pé lórí ikú wọn o ó dùn wọn púpọ̀. Lẹ́hánà rọ̀ṣúlá kọ̀dọ̀kọ́lá fi báàdì àdìsí ìṣẹ̀rìf iná láàlẹ́ yòóhìbò ilẹ̀ àákún ilẹ̀ fi dùá ìwọ sọ́dẹ̀ kọ. Ibi nǹkan tí ó fà á táàtù fi kọ̀ntínú àdúrà wọn lọ́sẹ̀ yìí òun nígbà nàbíwá muhammed àdúà ṣíṣe àti níbi sàárà ṣíṣe. Lidali kẹ́nà kúlu aláhùnmá ọgọ́fẹ̀rẹ̀lẹ̀ aláàjì abdulwahab muhammad al-awal. Nítorí ibi eléyìí a mọ̀ ọ́ bí ọlọ́run nígbà tó ṣe pé ọ̀dọ́ rẹ̀ náà ni wọ́n wà òun náà ló mọ ipò tí wọ́n wà báyìí a mọ̀ wá bí ọlọ́run ní ọba àlekè ọlá ni bí ọlọ́run ìwọ ló la àforíjì lọ́dọ̀ dákun bá wa ṣàlékún àforíjì fún wa. Ya ilahi anta hayyun. Ya ilahi anta hayyun. Ya ilahi anta hayyun. Ya qayyumu
والسلام على المرسلين والحمد لله رب العالمين. نعلم أنه لا إله إلا الله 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 لا إله لا إله إلا الله لا إله إلا الله.
الله عليه سلام الله. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق السماوات طباقا ما ترى في خلق وما من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر قوتين ينقلب اليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وعادينا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا شيئا وهي تفور ثم أوليت فيها أرض سالا وخزنتها ألم يأتكم نذير. قالوا يا قد جاءنا نذير فتقدمنا وقلنا ما نزل الله من شيء إن أعرف يا قبل كبير. وقالوا لو كنا نسمع ونعجل ما كنا أصحاب السعير. فعترفوا بذنبهم فصوبوا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب هم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في منابرها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يقذف بكم الأرض فإذا هي تمور. أأمنتم من في السماء فتعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم وكيف كان نذير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي أعد لكم يسوقكم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل أجره ونفور. أفمن يمشي مكيبا على وجهه يمشي سويا على صراط المستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي جعلكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا بك سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أرادني الله فما يجير العظيم من عذاب العليم. قل هو الرحمن آمنا
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. آمين. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلا أن يخلى لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. فقل fatiha kan kùrùsínú mẹ́wàá olùhùwà láwù mọ́kànlá ṣọlátù lùfàtì mẹ́wàá lẹ́yìn ọ̀pọ̀ ládátà rí bẹ́ẹ̀ kó máa jẹ́ ti àwọn alhaji wa lọ́la wa abdulwahab muhammad al-awwal. Amin. Lakodi jẹ́ kọ́mùlélà bí sọlá tọlọ fàájì látòrí ìyàwó lórí àwọn ọmọ àti gbogbo tí wà bá náà fílẹ̀ ọlọ́run máa fọwọ́ bàjẹ́ kan láéláé. Amina. Lakodi jẹ́ kọ́mùlélà bí sọlá tọlọ fàájì. Láti orí Alhaji Yusuf àti Alhaji Bola Mark àti gbogbo àwọn tí ọlọ́run bá tún jẹ́ kó máa jẹ́ mọ̀sáàyìn dínà lẹ́hún lakọ́dẹ́já kò lè yílá fi sọ́látù lùfàtì. Látòrí bàbá wa Alhaji wa Yusuf àti Alhaji wa Bola Mark àti gbogbo àwọn ẹni tí ọlọ́run tó fi sáyè tí wọ́n ràn wọ́n lọ́wọ́ lakọ́dẹ́já kò lè yílá fi sọ́látù lùfàtì ọlọ́run jẹ́ kó ti yá fáwọn báyìí. Amín. Látòrí gbogbo ẹnì kankan wa náà níjòkó kárí gbogbo àwọn ẹbí wa ará ọ̀rẹ́ ojúlùmọ̀ lakọ́dẹ́já kò lè yílá fi sọ́látù lùfàtì. Lakọ́dẹ́já kò lè yílá fi sọ́látù lùfàtì fún gbogbo ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ẹbí ará
لقد جاءكم ليلة في صلاة الفاتح ألهاكم التكاثر أتاثرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أبي نستعين فوجدت عبدا من عبادنا آتيناه رحمة من عندنا ada aye ko si eda ti o waye ti o ni ni lokan pe mo fe di ru mo fe di gba mo fe da bayi mo fe da bayi la ilaha illallah ko si eda ti o ni ni adaf pe pe un ti mo fe je laye re un ti fe di laye re ni eda ti olorun baba ni kila ka ye re o sha lafia alaha ko mo ta ta eda wa ji un ti o fe da ko di un to fe da yo si wo ose njo kan ta zuritum li maqira bi yiru eleyi ba sele bayi ijoko fidawu ijoko fidawu nkan meji abi meta lo dale lori nkan alakoko owo ni duawu lil mayit aba sha dua ta fin daju ko oku ikan meti na ladua na ko sinu akoko nbe o ni pe an daju eko eni to ti papoda siwaju olorun gan an sadua fun wa dua wali alihi asi adua lekeji yo mo je ta wara ale re wa duau lil hadirin wal hadirat ninu adua lekeji na oni e oni bi e adua na oni fa wara ale re bi adua na ohun na ni gbogbo awon eni ti lokunrin lobinrin tolorun ni ka won na peju won joko sibi ta ti sadua fun adua no mo ba won na allah bi o ku ba wa ku abi be nikan ba papoda ninu wa bayi iyi to je teni to papoda ninu wa ohun la adua iyi ti nje wa si nje ta wa ti apo ti a ti mo igbawo la si wo ose si Allahu Akbar ta ti mo ori ki la si wo ose si ta ti mo ayewo la si wo ose si alaikum taqa furu hatta zuritum limaqira atakasuru la ilaha illallah mo neju olo mo poju olo mo sori reju elo mo gbe awon omo to won oju ri ju ele gbogbo e patani nbe ni bi gbolohun ataka suru ki e da o ma se mo po mo niju olo si e da egbe re alhaakum alhaakum taka iye le wa itumo alhaakum ni pe e wa je ki ataka suru o ma ton yin je ata o lo fa do mi je pe atakasuru leyan gbodo koko tumo re ayakumullah radiyallahu ta'ala atakasuru yallahu ta'ala mo poju olo mo niju olo mo lolaju olo mo sorire ju olo gbogbo e ni nbe labe atakasuru yallahu ta'ala ni alakum o wa je ko ton je bi ata zuratum li maqabira ata ti o wa ton je titi debi wi pe zuri tumule makobira te fi wa le ki sare ekule la ilaha illallah tori ibi e pe lo ni kaloku ti wa ibi ta si ti wa a le ki be kule mi la ilaha illallah nigbo se pe be na lati ku ata zuri tumule makobira te fi le jise fun sare te le be sare wo pada tala sawfa talamu boba wa nbe de eniyan so wipe ko se daada boba nbe de eniyan so wipe ko mura sesin olohun boba nbe de eniyan so wipe ko se daada sebi ko se daada sara ko se daada sadugbo ko se daada silu
ti ni se bi ko juku lo ma ba da le mauti ashaddu min al mauti it is in bele iku o le tuku gan lo iku kere yanyan ni egbe ti nbele yin re Allahu akbar kala sawfa talamun olo ni ko ni pe mo gbogbo awon ti won omo lohun lohun gbogbo awon ti won omo ipe eyan nwa saye ko serere ni kala sawfa talamun olo ni wa nabi so won ipe ko ni pe mo won bo wa mo kuma kala sawfa talamun suma leyin wa gba na sawfa talamun ani ko tuntun wi fun won pe won bo wa mo kala la utala mona ile maye iwa nabi so fun won wi pe kala salam eje ka pa gbogbo yi ta ti n ba bo eje ka pa ti la utala mona ile maye o ba se wi pe awon ede eniyan won ba mo yi mo amodaju ni ile maye ki bo ba se pe awon ede eniyan won ba mo yi mo amodaju tori gbogbo mo ta mo laye imo ti o da wa loju ni la ilaha illallah annasu niyamu wa iza ma tuntabu awon eyan won su nigba ka ba ku gan ni won sese gbe won dide gbogbo awa ede niyan pata niyamu gbogbo awa ede niyan yaya nu aye ta wa yi oju orun la wa iza ma tuntabu igba ta ba jiga o lagbaja dide nle a se dide saye ganu eni to wa raye wa to raye gbe to raye se ohun le ni to ti taji ko to ku o loju orun ti bi kala la o kala mona ni mali e ba se bi awon ede niyan won ba moye mo amadaju latara o mali je fe amọdaju ti won mo un letara unna lijahim won ba ma ri ina jehimi lai ti ku ni aye bi ta wa yi won ma ri ina jehimi won si ma ri awon ti won be ni ina jehimi la ilaha illallah kuma la tara unna aina liyaki bo ba se pe awon eyan tun rin siwaju won rin siwaju won rin siwaju daada ninu mo Olorun ni ti won jindo ti won jinle ninu mo Olorun won ba ma ri ina je imi ta so yi ayina leke pelu oju unu Allahu akbar Allahu akbar bo ba ri ti Olorun baba fe royin alujanna yo ma royin alujanna pelu titutu yo ma royin alujanna pẹ̀lú àwọn èso yóò máa ròyìn àlùjọ́nà pẹ̀lú àwọn àbòjì bó ba wá fẹ́ dé ládé yóò wá ròyìn àlùjọ́nà pẹ̀lú irú àwọn obìnrin tí a fẹ́ ń bẹ̀ irú àwọn obìnrin tá a bá pàdé ń bẹ̀ ló níranran ọ̀nà ṣe mọ̀ pé níbi kan ó ròyìn àwọn obìnrin àlùjọ́nà ó ní ọ̀rọ̀bánì àtàràbánì gbogbo yìí nǹkan la fẹ́ lò ó túmọ̀ sí pé nínú nǹkan tí a fi gbádùn àlìjánà àkọ́kọ́ rẹ̀ láyé obìnrin ni nípa wípé ẹ̀sìn kan ṣoṣo tó kù tá a mọ̀ sìn tá a bá dálìjánà fífẹ́yàwó ni àní kírun mọ́ àní gbàwẹ̀ mọ́ àní yọ zakati kò sí ẹ̀sìn kankan tí a sìn aya rẹ̀ ń bẹ nínú kùránì kò sáyè fún yéhun ẹ̀sìn tó bẹ̀rẹ̀ ayé tó ṣe pé òun náà ni ó parí ẹ̀ fífẹ́yàwó ni Allahu akbar aya rẹ̀ ń bẹ nínú kùránì ẹ̀sìn tó bẹ̀rẹ̀ ayé òun lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ayé òun náà lẹ̀sìn tí ó sì parí nípa pé ẹ̀sìn tá a mọ̀ sìn òun ni pé a máa dúpẹ́ fọlọ́run a sì mọ̀ fẹ́yàwó bọ́ ọ bá wá wo ọ̀rọ̀ ìmọ̀ròyìn obìnrin gbogbo ìgbà ní àlùjánnà yìí ọ wá rí wípé bó bá ṣe pé ká a máa bóbìnrin ṣe yí ń bẹ nínú ìgbádùn ọmọ àlùjánnà tó sì ṣe pé apá kan ìyà nínú ìyà ọlọ́run ọba òun ni kí ẹ̀dá ó kúrò ní ẹ̀dá tí ó wà yìí kó di nǹkan míì la ilaha illallah kó yí padà sí nǹkan míì la ilaha illallah àwọn tí wọ́n wá ń yí padà sí nǹkan míì
kaka lo latori gbogbo awon eranko t'Olorun ba ni ki ede o mama je gbogbo won yi na won bara won sun won bara won se ko wa ye ko ro wi pe to ba se pe eleyi l'Olorun ba nroyin ni gbadun omo alejo na awon ajata won na wa n bara won se yi wa nko eni ti oro o ba wa ye ko wa ni mo wi pe yi bara won se ti awon eranko won won yi na'imatun mokhaletotun bil adabi ima bara won se tawon eranko n bara won se igbadun kan ni t'Olorun ro papọ pẹlu iya igbadun ni ti won na looto amo igbadun to se wipe itumo re ni pe enu teyan fi n sunkun na ni fi n rẹrin enu teyan fi n rẹrin ni fi n sunkun yoo se yoo gbadun re lasiko yen ni iseju yen amo bi se n gbadun re lowo ibanujẹ o ma tele fun lẹsẹkẹsẹ nipa wipe Olorun ọba o da emi re pada yoo ma mo wipe emi lagbaja ti ti se ti n tilẹkun mori ti n tan ac sori ti n pana èmi náà ni mo wá dẹni tí n ṣe níta gbangba táwọn èèyàn lẹ lóko yìí. kàlá lọ́tàlá òní àìlèmọ̀lẹ́ kí nílẹ̀ tarawo náà lè jẹ́ kí mà tó mà ná tarawo náà àìlèmọ̀lẹ́ kí. ọlọ́run tó bá ṣe pé bóyá ẹ bá rìn jìnnà ni rírìn jìnnà yín yóò jẹ́ kẹ́ ẹ máa rí àwọn tó ń bẹ nínú iná yẹn bí àìlèmọ̀lẹ́ kí pẹ̀lú ojú òdodo ojú òdodo ojú tó ń rí nǹkan ti ń bẹ ní kọ̀kọ̀ lọ́tàlá mọ́nà àìlmọ̀lì ẹ̀kí ni làkàrà ó nà jẹ̀mí súnmọ́ làkàrà ó nà ha súnmọ́ làtúnṣe àlùmọ́ ya wá ìṣẹ̀lẹ̀. kí gbogbo wá sáré ayé mọ níwọ̀nba ká ti ọlọ́wọ̀n ba síwájú ká mú gbogbo ń tà ń wá ká mú gbogbo ń tà fẹ́ dì kàtí sẹ́yìn ká má jẹ́ kí nkankan nínú ta fẹ́ tì láyé ó wà níwájú wa nípa wípé làtúnṣe àlùnà yá ò mà ìzìn kárán tí pé gbogbo òdẹ̀ra tá a sáré àti tá a kójọ lọ́nà tó dáa àti tá a kójọ lọ́nà tí ò dáa gbogbo ẹ̀ pátápátá ni wọ́n á bèrè lọ́nà tí a gbà kójọ wọ́n á bèrè ọ̀nà wo la gbà kójọ bó o la gbà kójọ bó o la ṣe lò ó ta ló soríire látara wa ta ló soríire látara wa àdìsẹ nàbì kan bẹ ó jẹ ká mà wípé bí ọlọ́wọ́n bá bá ṣe dáadáa fún ẹnìkan nínú ẹbí ẹni tọ́lọ́wọ́n bá ṣe dáadáa fún un ó lè má mọ̀ wípé ọlọ́wọ́n bá ti ṣírò ti gbogbo àwọn ẹbí rẹ papọ̀ ìwọ wá ń sọ̀rọ̀ àjùmọ̀bí òkan tánú ó mọ̀ pé àjùmọ̀bí kan tánú ta ló sọ bẹ́ẹ̀ fún pàjùmọ̀bí o àdìsí yẹn jẹ́ ká mọ̀ wípé bí ẹ̀dáhùn ò bá wá lò ó dáadáa ọlọ́run ọba ó sì gbà á kúrò ní ọwọ́ rẹ̀ yóò sì gbé fún ẹlòmíín nínú ẹbí yẹn gangan òun náà fi máa rí nígbà míì kí ìmọ̀ sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹlòmíín ó lọlẹ̀ nínú ẹbí ẹlòmíín ó sì dìde nípa wípé owó yẹn kò ná fáwọn tí ọlọ́run bá ní kó ná fún àdìsí ń bẹ lórí rẹ̀ àmọ́ mo gé gbogbo ẹ̀ kéékèèké eléyìí tá a ṣe ráńpẹ́ yìí kó máa jẹ́ tadọ́rù ilẹ̀lá ìṣubú anáwó wàtàhálà kó máa jẹ́ ìdí rẹ bẹ́ẹ̀ síwájú ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá lè rahílì mínà fún ẹni tí wọ́n rìnrìn àjò ẹ̀mí láàrin wa àwọn àhílò fíìnà ẹni tí ọlọ́run pè sọ́dọ̀ láàrin wa alá ọmọ gẹ̀fẹ̀rẹ̀lẹ̀ owó àhámọ̀ o ọlọ́mọṣẹ́ bá wa foríjì wọn tó bá foríjì wọn tó bá wa kẹ́ wọn. èyí ò máa ṣiṣẹ́ aláwọ̀ gẹ̀fẹ̀rẹ̀lẹ̀ wúlẹ̀ látàyé èyí ò máa ṣiṣẹ́ ọlọ́run foríjì látàyé ẹni náà usman òun ni ẹni tí ń bẹ ní ayé tí ò tí ì kú tó sì ṣe iṣẹ́ bántabanta gẹ́gẹ́ bí irú ìtẹ́gbẹ́ lọ́wọ́ tẹ̀ ń ṣe yìí ọlọ́run ọba ò ní jẹ́ kí iṣẹ́ mi ò tún wù yín ṣe. sẹ́yìnà usman ó ná owó sí ojú ọ̀nà ẹ̀sìn ọlọ́run títí débi wípé ànábì ní allah umar ogunfẹrẹlẹ usman. ọlọ́run o má ṣe àbá foríjì usman láì tí ì kú rẹ̀. usman ò tí ì kú dànábì fi wí bẹ́ẹ̀. allahakubaru nípa wípé lọ́dún náà lọ́hùn gbogbo náwó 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 mùsùlùmí gbogbo náwó náwó nínú ìsìláàmù wọ́n náwó títí nígbà tó yá apá kún ní kálukú
nígbà náà ni wọ́n ní kọ́ gbé sanction lé àwọn mùsùlùmí lé lórí gbogbo oníkálukú wa náwó títí sọ ọmọ pé gbogbo nǹkan náà láti máa jura wa lọ oníkálukú náwó títí ó rẹ oníkálukú ó wá kọsá ìdè ná Usman nìkan ìyí wá ń ná lọ bẹ́ẹ̀ ìyí wá ń ná lọ ó wá ń ná títí débi pé ogbomije lójú ànábì ànábì ni aláhùnmá ogun fẹrẹlẹ Usman wọ́n lọ́wọ́ bá ń yá fi Usman bá foríjì láì tí ìkú rẹ̀ àní ní gbogbo ọba tó bá wù kó yá ọlọ́run mo tọrọ àforíjì ńlẹ̀ fún Usman foríjì Usman mo deposit àforíjì fún Usman níwájú wọ ọlọ́run so ọmọ wípé wọn pàṣẹ ìdènà Usman ọ̀hún ni wọn àbíkọ yé wọn gùn ní ọkọ ẹ̀jẹ̀ rẹ̀ wá sàn lọ síbi gbólóhùn fásáyẹ kìfíkà olùwà ọwọ́ sẹ́mi olùlàlí nǹka kùránì lọ́wọ́lọ́gùn pa àwọlùmọ́lù tẹlifíl islam nígbà náà bá kú sí ojú ọ̀nà ọlọ́wọ́ bá kí wá láǹfààní gbogbo iṣẹ́ tí ẹ̀dá láti ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀ ojú ayé rẹ̀ tó wá kù díẹ̀ tí ó bọ́ síwájú ọlọ́run tó wá bọ́ sójú ọ̀nà nǹkan mi àníṣe ìdènà Usman ìṣètì láwà kùránì lọ́wọ́ wọ́n sì gun ní ọkọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ wá sàn ẹ̀jẹ̀ rẹ̀ tó dálẹ̀ yìí ó wá sàn lọ síbi gbólóhùn fàṣàyẹ kẹfì káhùnmọ́lá kí ni túmọ̀ rẹ̀ fàṣàyẹ kẹfì káhùnmọ́lá kò ní pẹ́ mọ́ ọlọ́run ọba fúnra ara rẹ̀ ó tó ọ̀gẹ̀ fàṣàyẹ kẹfì káhùnmọ́lá ọlọ́run ọba fúnra ara rẹ̀ ó tó ọ ọlọ́run ọba fúnra ara rẹ̀ ni kó má ṣàì tó ẹnìkankan nínú wa kí ọlọ́run ọba má ṣàì tó wa kó tó ẹbí wa kó tó àwọn ọmọ wa kó tó ìlú wa kó wá tó gbogbo ẹbí alhaj muhammadu al-awwal abdulwahab muhammadu al-awwal kó tó gbogbo ẹbí wọn nípa pé ọlọ́run ọba nìkan ló lè tó ẹ̀dá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ kúránì. àwọn ṣubúlẹ̀ wọ́n ti di àáfàá látàárọ̀ ọ̀gá wọn táwọn náà ní àìmọye àwọn tí wọ́n máa ń ṣe wáàsí fún bó bá ń pẹ̀lú míì ṣèrò dáwátò láàkì lápèjúwe ihun tí ó máa wà lẹ́mí ẹni tí ọlọ́run ọba ò bá pè dá sọ̀rọ̀ òun ni pé tápá bá ti kún yín ẹ̀sìn filẹ̀ tí ò ní mọ̀ pé wọ́n ń pè òun wá sórí eré ayé àtàlùkí àmọ̀ ni níbi tẹ́ ẹ bá ìsìn ọlọ́run ọba dé yìí nígbà tẹ́ ẹ ti ń tẹ̀lé ṣéhùn níbi tẹ́ ẹ bọ́jọ́ orí yín dé tẹ́ ẹ bá gbèsè ayé yín dé yìí ṣé ẹ̀yin ń bẹ nínú ẹni tí ó tún ṣe máa lọ́bì kọrí yín mẹ́nìkan ni àbí kọrí ẹni ọ̀hún mọ yín. alhamdulilayi ẹni tẹ́ ẹ bá ń pẹ́ ẹsẹ̀ bá ṣe níbi tẹ́ ẹ bá dé yìí hùn kọrí mọ yín ni kì í ṣe pé kọ́rẹ́yìn ẹyin tó ti rí pẹ̀lú ṣéhùn láìmọye ọdún ẹ má bínú torí ọlọ́run o mo mọ̀ pé mọyì ara yín o àmọ́kẹ́lẹ́bà tó wá mọyì ara yín sí nípa pé èèyàn ò gbọdọ̀ dédé mọyì ara rẹ̀ fúnra ara rẹ̀ béèyàn bá ń dá mọyì ara rẹ̀ fúnra ara rẹ̀ yóò ṣìṣe yóò ṣìnà ọlọ́run ọba tí ò jẹ́ kẹ́ ẹ ṣìnà láti jẹ́ ta dáná dùn ní kò jẹ́ kẹ́ ẹ mọyì ara yín ni ẹ̀ ríra yín ni bẹ́ẹ̀ bá ń ríra yín pé ilẹ̀ ń ṣe ni nǹkan mi ò ti ṣẹlẹ̀ kì í ṣe pé tí wọ́n máa lè lọ́bi pé ẹ fẹ́ kọ́ rí yín pẹ̀lẹ́ nìkan ẹni tí ọlọ́run bá ní kọ́ máa rí pẹ̀láwọn ẹni ọlọ́run tí ó mọ̀ pọ́ yẹ orí ayé àtàlùkí àmọ̀ lọ́lọ́run ṣe fún òun bí ó bá ti mọ lóore tó bá fi bọ́ lọ́wọ́ rẹ̀ ó bọ́ lọ́wọ́ rẹ̀ láíláí ni àwọn ẹni ọlọ́run kọ́ ni wọ́n á ní káráyé ráwọn mọ́ ọ àyíwọ́ ò sí ìwọ náà máa bẹ lọ́hùn kọ́ máa rí ọmọ àwọn ẹni ọlọ́run kì í ṣe ẹni ìsọ tó bá yẹ pé ẹni tó lọ́wọ́ bò ránṣẹ́ ájì yusuf àti níbi tẹ́ ẹ bá dé kì í ṣe ilẹ̀ ẹ̀ tún máa ní kí wọ́n rí
kí wọ́n rẹ̀ ni ọ̀hún mọ́ yín àti Bọ́lá Mákì òun ló kù bí tẹ bá dé yìí. Aláhu akíkọ́ mo ṣe rínu àyàkùnmọ́lá ọwọ́ ni wọ́n ìzá kí lànà àwọn bó bá ti ń di wípé wọn rí ọ papọ̀ máwọn ẹni ọlọ́run mọ́ ó yẹ kó o mọ̀ wípé ẹni ọ̀hún ó ń jàjò rẹ̀yìn nu ẹni ọ̀hún ń jàjò rẹ̀yìn bẹ́ẹ̀ bá sì ti ń jàjò rẹ̀yìn yóò jàjò rẹ̀yìn títí tí ò fi wá ní sí mọ́ tí ò fi wá ní hàn mọ́ wọ́n ìzákí lànà àwọn nígbà tí wọ́n bá wá ń wí fún wọn tí wọ́n bá ń ṣe wá sí fún wọn wípé ǹjẹ́ ìyẹn nìkankan nínú yín ẹ lè sọ iye tẹ́ ẹ ti ná nígbà táwọn èyí ti bẹ̀rẹ̀ nígbà ramadan yìí ti bẹ̀rẹ̀ ẹ lè sọ iye tẹ́ ẹ ti ná iye tẹ́ àkáǹtì ọ̀tọ̀ iye tẹ́ ẹ ti àkáǹtì rárá ń kọ́ bọ́bá wa ń wí fún gbogbo orú wọn wí pé. ẹ ti ẹ̀gbìyànjú ẹ̀gbìyànjú wọn pé kẹ́ ẹ ná gbogbo ẹ mímá mímá lọ́wí mímá torí tá a bá tún kura ní márùn yìí pé bóyá kàn án yà lọ bí kọ́ o bá a bá tún kura ní ọ ń farabalẹ̀ dáadáa ni o àìṣe àáfàá tí ó máa yà lọ báyìí pé kọ́rọ̀ ò lè bá a dùn àbárò rẹ̀ lọ́wọ́ bá bá wa bọ́ ọba rí tá a bá tún nkankan bí english kura ní rẹ̀ ò bá tún bẹ́ẹ̀ english kura ní rẹ̀ yóò tún níwọ̀n ọba bí tágbára rẹ̀ dé ni o dọ̀gbọ́nì ìtọ́ni ká wàá lè ṣe ń leké gan nìyẹn torí kì í ṣe english kura ní ẹni ò máa ṣàlàyé mi mọ́ tọba wá sí tẹ̀síríì òwòrò ọ rí i pé bàbá máa ń pàṣẹ ní pé gbogbo ń tọ́ ọba pàdé ní kóòtù bọ́ọ̀bá wá sí àbí wò láṣẹ tó tẹ̀síríì òwòrò tọba pàdé alifu kan táwọn èèyàn ò mọ kí ló wá débẹ̀ kí oríkì rẹ̀ délẹ̀ káwọn èèyàn mọ̀ wá alifu wo ló jẹ́ ẹ tí ẹ kí ń wòye sí kinní kan ẹ mọ̀ pé mi ì lóhùn ìrìndírẹ́tì ẹ̀rí ìṣẹ́jú kan ẹ̀hún yìí tó ìhun tó fún mi tẹ́mi lọ́rùn ìwọ fòhùn dídùn lẹ̀ mímá ẹ̀ná nínú ihun tí ọlọ́run ọba fún yín ni àpékẹ́ ná gbogbo ẹ̀ kẹ́ẹ̀dì tálíkà torí ọ̀rọ̀ yìí nígbà tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn kan ihun tí wọ́n sọ ní pé àwọn wà náwó táwọn fi wá di tálíkà ọ̀hún ànábì fúnrara rẹ sọ nínú ọ̀rọ̀ rẹ pé lẹ́tàtà sọ dàkú antatakshal fọkra. Anabi wa Muhammad Anabi ni mẹ́mẹ́ ṣe sàárà ní sàárà tó yẹ pé bó bá ti ṣe ìwọ gan fúnrara rẹ ó mọ̀ padà pé ṣé ẹ̀ ní tòsí báyìí. ó ti yé àmọ́ àwọn kan lè ń sá pamọ́ sábẹ́ gbólóhùn ẹni tó bá sá pamọ́ sábẹ́ rẹ̀ òun nu ọlọ́run. Anábì ni mo ṣe sàárà nígbà tí wọ́n fúnra rẹ̀ ń payá òṣì nígbà tó mọ̀ wípé bọ́ ọ bá ná eléyìí wíwá mi ò dájú o bí mi ò ṣe wọlé ò dájú o. gbogbo ẹ̀kọ́ ní islam kọ́ wa wà á ń tẹ takshal fọ́tra nígbàtí ẹ tó mọ̀ pé wọ́n fúnra rẹ̀ ń payá òṣì pípẹ́ ṣe a ṣolúwe ò ní di olóṣì lẹ́yìn ilé báyìí. nígbà táwọn èèyàn wá fẹ́ máa sá pamọ́ sábẹ́ ọ̀rọ̀ ọ̀hún ló wá fata nabi fi wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan pé láà ẹ má ṣe ọ̀rọ̀ gbọ́ àwọn ọ̀kọ́ ń bẹ tó ṣe pé tó bá ná gbogbo láskàdì tán bọ́lọ́wọ́n bó ṣe fì mí ìrọ́pò ti ń bẹ. aláàrọ̀ àpìwárò. òun làná bí fi wá ṣe first flu láàrin ọ̀rọ̀ ọ̀hún. a fi kú ẹ máa ná. mímọ́ ọ̀rọ̀dá tó fún ọ̀la. nínú àwọn nǹkan tí ọlọ́wọ́n bá fún yín ní àrísìkí. kọ́lá ẹ̀dí náà fọ̀rọ̀. ọ̀rọ̀ àwọn kẹfẹ́rí ihun tí ń jáde lẹ́nu wọn ń jẹ́nà àbí ní gbogbo ọgbà táwọn kẹfẹ́rí bá ti fẹ́ sọ̀rọ̀ ihun tí ó máa jáde lẹ́nu wọn ni wípé wọ́n á máa sọ fún àwọn olùgbàgbọ́ òdodo wípé. ẹnu tí mo máa ń la òyà ṣá ọláhùn àti àmà. ẹ ṣe wá máa àdváìsì wa pé ká máa bọ ẹni tí ó ṣe wípé tó bá wọn ọlọ́wọ́n ọba tó dáa fúnra rẹ̀ yóò bọ̀ yóò fún lóúnjẹ
ànò tẹ̀ í mọ̀ gbọ́ làwọ́ ṣe wa máa fún máa ń láwó yàṣá ọlọ́run ẹni tó ṣe pé tó bá wọn ọlọ́run ọba tó dáa fúnra ara rẹ̀ àti àmọ̀ yóò fún lóúnjẹ yóò jẹ́ kó yó. Èmi á tún mi láàmì ìdọ́lá lè mọ̀ gbé. Wọ́n ní kò sí bàbá táwọn rí àwọn náwó náwó mùsùlùmí sí tayọ wípé antum fi dọ́là lè mọ̀ bíi wọ́n ní inú ànulẹ̀wà ẹ̀kọ́ ń wéṣẹ̀ owó ni bẹ́ẹ̀ wọn mọ̀ wípé una hisabun una amalu wala hisabun. Wọ́n mọ̀ wípé ibi tá ayé tá a wà yìí iṣẹ́ ló wà láàyè yìí kò sí ìṣirò iṣẹ́ níbi tá a wà yìí. Wà una ka hisabun wala amalu. Tábà tí wọ́n á kú òní stéèjì tá a wà yìí tábà tí bọ́ sí stéèjì míì níbi tá a lọ lọ́hùn ìṣirò iṣẹ́ ló kù níbẹ̀ kò síṣẹ́ mọ́. Kò sì sí nǹkan tá a fi wọ́n wò níbi ìbóyá iṣẹ́ rẹ tá a ṣe yìí ti tó lójú ọlọ́run. Allahu akbar. Bóyá kú ló náà mà tá a zàlẹ̀ wájú. Bóyá kú ló náà mà tá a zàlẹ̀ wájú. Ìhùn tí wọ́n á máa wí àbí tí wọ́n á máa fi ṣe ọ̀rọ̀ wọn lẹ́ṣọ́ òun ni pé mà tá a zàlẹ̀ wájú. Àlùkáwà ní ìyàtẹ̀ tiẹ̀ ń ṣe fún wa wọ́n ń ṣe fáwọn ipá àwọn oúnjẹ yìí màtá ìgbàwó gan nìyàwó òde. Ẹ̀ẹ́gbọ̀n tó ń sọ̀dẹ̀kẹ́. Bó bá ṣe pé òdodo ń bẹ níbi gbogbo àwọn ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ. Fọlẹ́ máa yẹ dúró náà ilá sọ̀yẹ̀ká ọ̀wà ìdá. Bẹ́ẹ̀ àwọn tí à ń sọ ọ̀rọ̀ wọn yìí àwọn tá à ń kìlọ̀ fún kọ́ májọ máa ná yìí má yẹ ń sòro náà ilá sọ ìhàtà ń wá ìdàtà ni wọn ní nǹkan kan tó kù tí wọn ń dúró ṣe lórílẹ̀ ayé wọn ní nǹkan kan tí wọn ń retí ilá sọ ìhàtà ń wá ìdàtà ni tayọ ìkígbe mọ ẹyọ kan ṣoṣo sọ ìhàtà ń wá ìdàtà ni eléyìí ni ó jẹ ká yà díẹ̀ lọ síbi ọ̀rọ̀ tá a sọ ní tẹ̀fsìrì ní òwòrò wípé gbogbo ẹni tí ó bá kú òun ló fà á tó fi jẹ́ pé gbogbo ibi tó ọba ti rí nínú kùránì ọlọ́run máa lo sẹ̀mí hàn ṣáájú bàṣírò ọlọ́run máa dárúkọ etí ṣáájú ojú bọ́ba ní ká sọ nítọ̀rọ̀ tèmi àti ẹni táyé a máa ní ojú lọ́ba ara bẹ́ẹ̀ kọ́ nítọ̀lọ́hún sẹ̀mí hàn bàṣírò etí ló ṣàgbà ojú òun ní pé ìpèpè náà ni ẹ̀dá gbọ́ tí ẹ̀dá fi sọ̀kalẹ̀ sí ayé ibi tá a wà yìí ìpèpè wípé kó sọ̀kalẹ̀ kódà nínú orúkọ ọlọ́run àsámọ̀kù àlùbásọ̀rọ̀ àsámọ̀kù ṣáájú àlùbásọ̀rọ̀ ìpèpè ni ẹ̀dá gbọ́ tẹ̀dá fi sọ̀kalẹ̀ sí ibi tá a wà yìí ìpèpè náà ni ẹ̀dá ó gbọ́ tí ó fi kú níbi tá a wà yìí òun ló fà á tó fi jẹ́ pé tí ẹ̀dá bá kú ó ṣeéṣe kí ẹ̀dá bí ikú kó lajú lẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ fọwọ́ pa ojú rẹ̀ dénú àmọ́ bí ẹ̀dá bá ń pọ̀ ká kú tí ẹ̀mí bá fẹ́ jáde lára rẹ̀ o lè lajú lẹ̀ báyìí kó máa wò ikọ̀ ń wò ọ́ ni kò rí ọ́ o lè máa wò nǹkan míì àmọ́ bí wọ́n bá ṣe ń pe ẹ̀dá nígbà tí ẹ̀mí fẹ́ jáde tí a rí wípé ó ṣe ń dáhùn ẹ̀mí ò tí ì kúrò ní ara rẹ̀ bó bá ti di pé wọ́n ń pè kò dáhùn mọ́ nǹkan tí ọgbọ́n tí wọ́n máa sọ fáwọn èèyàn ni pé kò máa dáhùn mọ́ àsámọ̀hún ti kú ọ̀mẹ̀ ìgbọ́rọ̀ ni ó kọ́kọ́ kú ò níbi tí ìgbọ́rọ̀ bá sì ń lọ ibẹ̀ ni ìríran ó tẹ̀lé lọ ààyè ibi tí ẹ̀dá fẹ́ sọ̀kalẹ̀ sí pípè náà ni wọ́n á pè mbẹ̀ tí ó gbọ́ àbí tí mi sọ yìí òye bí ẹ̀dá bá fẹ́ wọ ara nǹkan mi bí ẹ̀mí bá jáde látara ẹ̀dá àní sọ kọjá àbí ta fẹ́ sọ dé yìí ó ti fẹ́ máa pọ̀ díẹ̀ díẹ̀. Ìnálìkìrápọ̀ yẹ̀sùkù náà wà yẹ̀rọ náà bí a ti rí àwọn kẹ́fẹ́lá fàkẹ́ ìfàbí abọ́ àìdí. Ìnálìkìrápọ̀ òpìyà ihu tí ń jẹ́ òpìyà. Yẹ̀sùkù náà wà yẹ̀rọ náà. Ihu tí ń jẹ́ òpìyà.
kéèyàn ó má rí rẹ ẹni mọ́, kéèyàn ó má rí olólùfẹ́ rẹ mọ́, kéèyàn má rí ẹni tí máa ń bá tẹ́fàájì mọ́. Yẹ̀rú kùn náà wọ́yẹ̀ sùkùn náà. Sọ ọmọ ẹgbẹ́ màdáyé òtí ẹ̀ tí ì lajú tó báyìí. Báwo èèyàn bá ń lọ sí ájí ń gbà wọn? Àwọn ará ilé ó máa ké, òun náà ó máa ké. Òjọ̀ sí tí àwọn èèyàn wá dájú yìí. Láìlà àyẹ̀lọ́lá. Yẹ̀rú kùn náà wọ́yẹ̀ sùkùn náà. Àìnírí rẹ ni mọ́ yóò máa mú wa fi àdé ìdúnyà. Ìdí ètò ìyá fàkẹ́ fàbí àbọ̀ àìdí. Ní ti ayé sí ayé nù o, ní ti lágbájá fẹ́ tráfù, àmọ́dún tí ó dé, ó fẹ́ tráfù, ó dágbére fún ọ̀wọ́, ó lò tọdún mẹ́wàá, á wà máa sunkún ni wọ́n máa bàjẹ́. Ìyí tó jẹ́ tayé ni ẹ̀wà káìfàlẹ̀ àbàdì. Bóò wá ni ti àlùkí àmọ̀ níbi títí tó jìnnà tẹfẹ́tẹfẹ́ tó ṣe pé tẹ́nìyẹn bá lọ àtúrí mọ́. Nígbà tí ti ayé ń ṣe wá báyìí tí a ń jẹ ẹ̀rọ ara wa tó báyìí pé a mèsì lágbájá. Bóò wá ni tìyí tó ṣe pé tó bá lọ àtúrí mọ́. Má yẹ zuru na ilà sọ yàtà wá fi dàtà. Afáàmọ̀ tẹ̀sílẹ̀m. Abiyanlahu ta'ala ń ṣe yìí. Kò sí ibi tí ẹ̀dá ó sọ̀kalẹ̀ sí tí ò ní lu ọwọ́, tí ò ní lu ẹsẹ̀, yóò lọ́wọ́ yóò lẹ́sẹ̀. Iṣẹ́ ẹbí ẹ̀dá ò bá jẹ́ iṣẹ́ ẹbí tó gbé e débi wípé kó wọnú àwòrán màálù lápèjúwe, yóò lọ́wọ́ yóò lẹ́sẹ̀. Iṣẹ́ ẹbí ẹ̀dá ò bá gbé débi wípé kó wọnú kòkòrò, yóò lọ́wọ́ yóò lẹ́sẹ̀. Nílọ́wọ́ nílẹ́sẹ̀ òun ló fà á tọ́lọ́wọ́n ọba fi ṣépèlé ọwọ́ àbíláàbì tó lò láyé àti ọwọ́ rẹ̀ tí ó lò ní ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì. Wípé ọwọ́ rẹ̀ tí yóò fi lo ayé bì kò ní dáa fún. Ọwọ́ tí yóò fi lo ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì kò ní dáa fún. Ìlàbí wà dábàá. Tọ́ba ti yá dáa. Ìlàbí wà dábàá. Ibi tí ẹ̀dá bá wá sọ̀kalẹ̀ sí náà, ara nǹkan tí ẹ̀dá bá fẹ́ wọ̀, tí ọlọ́run bá ní ẹ̀mí rẹ̀ ó wọ̀, ohun náà ni ó gbọ́ tí ó fi wọ ara nǹkan yẹn. Àṣẹ ni wọ́n á pa fún yín pé wọ inú nǹkan báyìí tí ó fi wọ̀ nínú etí, nínú ìgbọ́rọ̀ àti ojú ìwúlé wájú ara wọn lọ. Ilá sọ ìyàtọ̀ wà ìdàtà. Ọlọ́run ni wọn ní nǹkan tí wọ́n ń retí lọ́dọ̀ wa. Tayọ ariwo eyọ kan náà lápamọ́ wọn. Lẹ́yìn ariwo eyọ kan yẹn, lẹ́yìn kíkí gbémú eyọ kan yẹn tẹ̀ húzù hún, òun ni wọ́n á fi mú wọn. Wọ́n ò yẹ ẹ̀sìn mu ni wọ́n la fi dẹni tí ò sí mọ́. Fàlẹ́ ayé ṣe ti ọ̀nà tó sí ẹ̀ka. Báriwo ẹyọ ọkàn yẹn bá wá bá wọn bí wọn bá wá lọ láìrò tẹ́lẹ̀ torí ẹnìkeye plan ó lójú. Ó lójú ẹni tí ó sọ wípé òun fẹ́ kú níjọ́ báyìí. Gbẹ̀mí ṣe kéré tó yìí àbúrò wa kan ń bẹ. Àbúrò wa kan ń bẹ. Òun ni ẹ̀dá tèmi rírí. Mo lè kà mí nínú tíra àmọ́ pé kí n rírí báyìí tó sọ fún mi wípé òun ó kú lọ́la ó dẹ̀ kú lọ́la. À ń bẹ ní iwájú ilé Alhaji Ramoni ọdún Adé ẹwà gbẹ̀njọ́ náà. Àwọn èèyàn pọ̀ tó ń bá mi sọ̀rọ̀ bí ṣe ń délé lóhùn mi ń délé lóhùn. Ó ṣàwà nígbà tí wàhálẹ̀ ń pọ̀ tí mi sọ pé ní sùúrù ṣe bí lélàjọ́ wà. Ẹni tó bí lẹ́yìn ìyá wa ló bí ẹni tí ń sọ yìí o. Ẹni tó bí lẹ́yìn ìyá wa ló bí. Nígbà tí mo máa ní ọba kí ló ló fẹ́ sọ. Ó sì sọ fún mi pé ó kọ́kọ́ ní bọ̀dá mi. Ó dàbí pé òun fẹ́ kú. Nígbà tó sọ bẹ́ẹ̀ inú ti bí mi mo kọ́kọ́ wò báyìí. Ìjọ sì bí mi inú ni pé mo wá ń disturb mi látàárọ̀. Irú ọ̀rọ̀ wo leléyìí? Àáfáà yìí wà mí àwọn èèyàn pọ̀ tọ́ wà mí ẹjọ́ náà mo kọ́kọ́ jájú mọ́ mo jágbe mọ́. Ara ò balẹ̀ ó tún sọ fún mi lẹ́ẹ̀kejì. Zikiru lórúkọ ẹ̀ ń sìn wíyo zikiru lórúkọ ẹ̀. Nígbà tó máa sọ fún mi lẹ́ẹ̀kejì kò sọ pé ó dàbí mọ́ ó ní òun máa kú lọ́la. Ṣé nígbà tó wá di ní ọjọ́ kejì tó wá ṣẹlẹ̀
mi wa le so kokon bi o ba we awon eyan su ko nse gba bi mi o le se kokon tori o ti gboro lenu mi eri okan wa nje mi pe sikiru ma so be Allahu akbar ara mi o ba le asiba ti mo le so fun baba ara mi o ba le tori ndundun mi ni pe wallahi o so be o tori bi owo ro le bayi lo wa so pe sikiru ku in to wa ba muju mi jeje pe ah aso lo fi e ka wa do ma ni die die ta le fi soro ni igbe ki soro nda ka nu qur'an ni kan o sikiru moju lo daada sikiru si so fun mi pe ohun fe ku lola la ilaha illallah iwa jule alaje ramondo du ade la wa o do fe ku lola o si ku lola o allahu akbar fa ni qur'an ni ba wa soro ko mo ipe qur'an ni ese iwe to le fi wewe kankan oh ye qur'an bi bambe la ko le oro ni pe a lo billions of years si laye qur'an yi na la fi lo allahu akbar ki se pe bo yo wa ninu ero olohun ni pe iwe mi ko wa pada so kale yo wa ju qur'an lo iro ni allahu akbar e ku qur'an na la fi lo ye billions to ba ku fala yestati una o se yatan olo ni awon ta wi ori ti oro omo na ni awon ti olohun ba nso ni bi o tuno si pe gbogbo lohun yi ki se gbogbo eda o Allah gbogbo eda ko awon eda ko nbe won seto won to ma wo pe aboti mo pa won fe ku lola ni Allahu akbar be ni wala li akhiratu khairun laka min al-ula olohun bo fi gbe yin han won won kan to ku laye nbi ama won ta wi yin ti won fala yestati una tawsiya wili asole ni je tawsiya hayakumullah tawsiyatan fala yestati una tawsiya lagbara o eda o bodo yi akole oku pada o o dabi igba ti baba ni mota ti nbe lodo mi isa laisi allahu akbar rahimahullah system mi daru yin le we nkan kan o bere si ni mo jiyan lori oro ko gbe lo loke ko ma gbe lo loke ko gbe lo loke ko ma gbe lo loke bi mi se ni kapa ti da si gbogbo oro lasiko ohun to nigba to ji pe won jiyan ma gbe lo loke won gbe lo loke mo ni ah eni suru o abi be ko mo ni bi ta boro de eni suru o oro wipe ilu oke logbodo si baba ni mota si o kere patapata baba ni mota so fun mi le meta o kere patapata o so fun mi le meta awa leko nbi o so fun mi awa nbi oke o so fun mi kona an londo kon o fe le ma nowo si awon side bi kon temi ohun ya gbogbo padoba de ti wi emi o kokora mo ni pe kilo ma se yin bayi o gbogbo oro oro iku iku le yin ma so gbogbo ba ni wallahi 64 bi eji ololo yin bi kokololo yin temi o mo pe wallahi ni ma ka be si jiyan mo ni ah eni soro ibi te dey ko so fun mi ra ro so le meta tori gbogbo baba ba lo loke wo ni mo pe to ti ka lu ku ba wole lo kere patapata ma se ti 2 o'clock laarin ta mo da wa n tabi se ma n da wa be lo tun wa ba mi lorujo emi ah ilu oro kule yi ma n so gbogbo gba ni e wa woran fala yestati una tawsiya tan eyan gbodo ya ko le oku pada o eyan gbodo ya ko le oku pada aburu nla ni fe ni to ba ya ko le oku pada koda ni bi sise wili ka won ti won je oni ilmu miras ilmu miras ko to ko wo bo won ni afi ti won ba ri wi pe be ni ohun se pin ogun re yen o ti be bi je ìyẹn ìbáyẹn nìkan tó kọwọ́ bọ̀ nígbà tá a wá rí pé ìdajì nǹkan ó ti pín kọjá àdajì nínú nǹkan tó ní sọ́nà kan tá a sì wò ó tá a rí wípé bóyá kankan nínú àwọn tó kù nínú ọmọ wípé wọ́n ṣe àwọn nǹkan tí nínú àwọn ọmọ wa ní ọ̀la iris ìmọ̀ mí nìyẹn mi ìfẹ́ jẹ́ kó dè wá mọ́lẹ̀ ìmọ̀ nípa ogun nínú àwọn ọmọ wa ní ọ̀la iris ìtìláfù dín òun lọlá kọkọ nínú àwọn kan tí ó jẹ wípé ní ojú ọ̀nà mọ̀ yìí níbi ìmọ̀ yìí tí àwọn àfáà tí wọ́n wà lójú ọ̀nà mọ̀ yìí sọ ni pé a
àwọn kan tó wà tá a bá ti rí ọmọ ò lẹ́tọ̀ọ́ àti jogun bàbá rẹ̀ mọ́ àbí bàbá ò lẹ́tọ̀ọ́ àti jogun rẹ̀ mọ́ àkọ́kọ́ ń bẹ̀ ni pé tí kan nínú wọn bá ti yà kó lójú ọ̀nà ẹ̀sìn tí wọ́n sìn wọn ò lẹ́tọ̀ọ́ sínú ogun ara wọn mọ́. À pé yorùbá má bínú ìyí tó ń bẹ ní kéyìn ìdájọ́ ọlọ́run làwa wù yìí àmọ́ ní ìran yorùbá wọn lè pin bó bá ṣe wù wọn o wọn lè pin bó ṣe wù wọn àmọ́ ní ìtọ́lọ́run wí ìtìláṣùdín. Ìyàtọ̀ ọmọ tó wọ òṣùṣùn tó lòun ò ṣe islam mọ́ kódà islam ní kọ́ tún fi lára balẹ̀ kọ́ fi lára balẹ̀ dáadáa kọ́ tún tún bí tó bá sọ bẹ́ẹ̀ náà kó tún fi lára balẹ̀ tó bá gbé sórí pé bẹ́ẹ̀ náà lalalala ìtìláṣùdín. Nínú ẹ̀ náà ni ọmọ tí wọ́n rí ni pé ó ti gbìyànjú àti pa bàbá yẹn rí ọlọ́wọ́n ọba ò ní kó rí ipa ni tó wá sá lọ fáìmọye gbangba bàbá rẹ wá kú tó wá padà dé lá ọmọ àlè eléri ibú ọmọ ni ọmọ kan ti gbọ́dọ̀ mọ̀ lánà ṣe kárà bí òrí bí ẹgbẹ́ wa báyìí ni ó sì dìídì ilé bá bàbá rẹ̀ kò rẹ bàbá rẹ̀ nǹkan kò ṣe bàbá o ó sì lè bá bàbá rẹ̀ ó ní kán fún un lógún tòun ìjọ ẹ̀ ni bàbá yẹn ti rí pé àdánwò dé ọmọ tó ti lè wá bá ní pé kéèyàn fún òun lógún tòun kí bàbá yẹn mọ̀ pé fìtínà ti ṣẹlẹ̀ gbogbo orú àwọn ọmọ bẹ́ẹ̀ ọlọ́run má taari ẹ̀ sọ́dọ̀ wa fàlàyé tẹ̀tí ìhùnà táwọn sì yàtá ọlọ́run ni àwọn tá a wí wọn ní níkápá láti rí àsọ́ọ́lẹ̀ kan sọ fáwọn ẹbí wọn táwọn sì yà wọn ní rásọ́ọ́lẹ̀ kan sọ. Wàlá ilá ààyè ẹ̀ wọ̀ rásọ́ọ́lẹ̀ sọ kìí sì ṣe pé bóyá ọlọ́run ọbọ̀ wà fún níkápá ipe kó padà lé bá àwọn aráalé rẹ̀ wàlá ilá àlìhìn yẹ̀rẹ̀jẹ̀hún kò sì lè padà lọ bá àwọn aráalé rẹ̀ mọ́ ipe èmi náà tó ní in another form. Ọlọ́wọ́ ní kẹ́mi ilá mi fi hàn lè ka ilẹ̀ mọ́. 15 tó lámà. Kílà fà wí. Bàzá wa ìjẹ́ mi la. Ó ní pèsè ohun tó dáa kalẹ̀. Mi fi hàn nìkan iná mọ́. Pèsè ohun tó dáa kalẹ̀ jẹ́ kí dáadáa rẹ ó pọ̀ títí tí ó fi dà bí wípé. Bàbá wa ìjẹ́ mi la. Mi fi hàn nìkan iná mọ́. Bọ́rí ìlọ ní fàtà. Pèsè dáadáa kalẹ̀ títí débi pé àwọn èèyàn máa wò ó pé a ṣé dáadáa tó ń ṣe yóò pọ̀ títí táwọn èèyàn máa wò ó pé lágbájá ń kó gbogbo nǹkan ní rẹ̀ tọrọ àbótí òpó òun fẹ́ kú lọ́la ni àbótí òpó òun lọ láìpẹ́ ni nípa wípé bí ẹ̀dá bá dé sáré. Gbé ayé ṣe onìkan ni ó jẹ́ kọ̀rí inú rẹ̀ òun ni ó jẹ́ olùbárìnrìn àjò tí ó bá rìn àlà kò lẹ́nìkan tí ó bá rìn kò lẹ́nìkan tí wọ́n á jọ rìnrìn àjò tó fẹ́ rìn yẹn ta yọ àwọn iṣẹ́ tó ṣe. Àlà
Oji anabi ni bo se wu oyo omo yara re ni i omo anabi aruna lo je ni pa wi pe won gba wi pe eni to daaju ti wa re daaju ninu awon omo israeli won gba pe anabi aruna ni alayhi salatu wa sallam oni omo anabi aruna ti wa re daaju ni o temi anabi ti je asaju eda ti si joko re sallallahu alaihi wasallam anabi o se bi awon oko mi se man se yo wa wole le ba iyawo abi wole le ba ya le orire o pe o ti dale re ru fura re allah akbar yo wa pada le ba pe ori o pe onori o pe nitori iyawo o ti ba le re je o mu waju o mu waju bi zilalin ala alaik mutaki o dasi bi oro fe meji fe meta ni ki se pe yan lowo lowo lo fi pe si bi fe meji o to ba lowo lowo to ba ni lakai to fi tole o pe si bi meji o ba ba si lowo lowo to ba lagbara to fi fu o ni satisfaction to fe o pe si bi meji o ma ba won dasi o allah akbar ma ba won dasi ko saye lati wo na oro yen pupo o la won to pe si ko de lo mi nje tani ka olorun o se le be dada loju aye annabi àwọn èèyàn bẹ sọ́tẹ̀ tán nìkan ọlọ́run lọ́wọ́lọ́wọ́ wọ́n sì ní agbára tí ó ṣe pé tó bá pín agbára yẹn fọkùnrin mẹ́rin wọn tí ìlẹ́kọ̀ tán òun nìkan ni anábì ní ẹ̀ràn lọ́wọ́ ẹ̀ràn lọ́wọ́ ẹ jẹ́ kó jíṣẹ́ ọlọ́run bá ti ń bẹ lára rẹ̀ aláhùwàkìwọ́ ẹjọ́ ẹjọ́ jíṣẹ́ ọlọ́run ti ń bẹ lára ẹ̀ràn lọ́wọ́ ẹ ṣe dáadáa fún ẹ gbọdọ̀ pa sí ọmọ lára ẹ má pa ti ń bẹ lára ẹ fúnmù wá síwájú òun ló gbé wa lọ. Bísí lọ́wọ́ ní ní àlàyé ara ìṣèmọ̀ tẹ́tẹ́ òun. Àwọn ọmọ àlejò náà wà síwájú òun àti àwọn ìyàwó wọn fíìsì láàlẹ́ wọn máa bẹ ní abẹ́ ìbòjì alàlẹ́ ara ìkì tí wọ́n á rògbọ̀ kú. Mo tẹ́tẹ́ òun tí wọ́n á máa gbádùn pẹ̀lú ìwà lórí ìrọ̀gbọ̀kú wọn alàlẹ́ ara ìkì lórí rírọ̀gbọ̀kú láwọ́ mo tẹ́kẹ̀ áàlù wọn ìṣesí wọn nígbà tó o bá rí wọn ti tẹni tọkàn rẹ balẹ̀ tí ń fẹ́ lámi. Láwọ́ fi àwọn ọmọ àlejò náà ta wá wí yìí. Sọ̀rọ̀ nípa wọn yìí fáàkì àtún làwọn fi àyàkùnmọ́lá. Fáàkì àtún àwọn èso ìtàlẹ́fiwé ni bíi apple fáàkì àtún la kọ̀kọ́ lè tu. Fáàkì àtún fi á làwọn tọ́ba sí ìwọ̀n ọkọ̀ ní fáàkì àtún làwọn fi á bọ́ba ṣe wọ́n lọ ṣe lò lórí nínú kí kò sẹ́ tó lè mú ọ fún yìí kò sẹ́ kò sẹ́ tó lè mú ọ kò sẹ́ tó lè ẹnì kọ́ kò lè mú ọ. Fáàkì àtún fi á làwọn. Àwọn èso tá a lè fi wé bíi apple ò ní fáàkì àtún làwọn yóò máa jẹ́ tí wọ́n fi á nínú ìgbàlejò náà. Gbogbo nǹkan tí wọ́n bá tún ti ń rò lọ́kàn wọn wípé àwọn tó fẹ́lẹ̀ àwọn tó fẹ́lẹ̀ làwọn òun náà ti jẹ́ tiwọn ó ti dé lójú ẹsẹ̀. Sálámù kọ́ọ̀lá náà wọ́n ní ká àjọ ń bi sálámù kọ́ọ̀lá mẹ́rọ̀bẹ̀ ráhì sálámù kọ́ọ̀lá mẹ́rọ̀bẹ̀ ráhì. Báyà yìí àwọn ẹni ọlọ́run bá kọwọ́ bọ̀ púpọ̀ àwọn ẹni ọlọ́run bó sì máa lò ó púpọ̀ wọ́n á máa lò ó fọmọ tí ó tètè rìn wọ́n á máa lò ó fọmọ tí ń rẹ̀ ń gbogbo ògbà gbogbo nǹkan ni wọ́n máa ń fẹ́ lo àyà yìí fún wọ́n wá ní kí ló fà á tí ṣe àyà yìí fi pọ̀ tó bẹ́ẹ̀ wọ́n ní nípa wípé nínú àwọn gbólóhùn tí ń bẹ nínú kùránì tó jẹ́ pé dàìrẹ́ẹ̀tì látòrí ahọ́n ọlọ́run ni kò sí bẹ́ẹ̀ ni sàlámù kọ́ọ̀lá rọ́bìnrin.